Kodu Georgia, Kodu State, Kodu State. Wọlé pẹ̀lú change ẹ̀. Mo ní báyìí change láàárọ̀ yìí o. Wọlé pẹ̀lú change ẹ̀. Kodo. Wọlé ọmọ ìyá mi. Èwo ló ṣe? Ó ga jù òjò yẹn pà láàárọ̀ yìí ni. Ó tu yáyáyáyá. Ọlọ́run ṣàánú wa. Kodo climate change ń rí bọ̀bọ̀. Ó rí bàjẹ́. NYSC àbí? Ó ga jù. Mo lo ti sáàbà ẹ bọ̀bọ̀. Ṣé o wà? Ẹ yà kó gbogbo ẹ̀jẹ̀ yẹn NYSC. Ẹ ṣe 30 days challenge àbí 30 days no gree for what? Kodo kò bá ń pèrò àbó fẹ́ ṣe conductor ni. Bọ̀ wá sanwó ẹ pé ó ti gbà. Epo rẹ́rìn ọmọ ìyá. Epo rẹ́rìn. Epo bá rẹ́rìn báyìí máa ní kó sáré ṣe conductor kí wọ́n náà kó ṣe kíni. Mi náà ti ṣe NYSC mo ti gbà ẹ́ síṣẹ́ nìyẹn. Wọ́n náà ti serve nínú conductoritan ideology nìyẹn. Èwo ló ṣe? Ìyá mi Olúbùnmi, èwo ló ṣe? Ṣé o wà? Ẹ kú gbogbo ẹ̀. Ẹ bá ti yín lọ. Kóra yín dànù. Kodo. Wọlé kanlẹ̀. Ọmọ ìyá. Ó yá. Ìyá mi Olúbùnmi, èwo lẹ ṣe? Ṣẹ́yìn náà fẹ́ wọlé lọ Kòdú. Kòdú lẹ̀ ń lọ ni àbẹ́ kà máa dúró lórí okay ẹ fẹ́ dúró lógìjò. Okay. Ṣé ẹ̀ ní yà wọlé? Tẹ́ ẹ̀ bá ní yà wọlé kò sí wàhálà. Ẹ jẹ́ ká jọ lọ. Kò ní bàjẹ́ o. Àwọn ìyá nìyẹn. Àwọn ìyá tó jẹ́ pé tán bá dúró tì yín báyìí. Àwọn ìyá gidi. Ó di yé. NYSC ó rẹ́rìn. Àwọn ìyá nìyẹn. Ẹ má fà àwọn ìyá ṣeré o. Ọwọ́ méjì lókè fáwọn ìyá àgbà o. Mo júbà o. Ẹ̀yin ìyá. Mo kà fún yín bàbá mi àgbà. Ẹ gbé bẹ́ẹ̀ ìyá àgbàlagbà. Àwọn ìyá kan wà ńbẹ̀ yẹn tí wọ́n sẹ́ńpẹ́ tí wọ́n tiẹ̀ ní jẹ́ ká mọ̀ ẹ̀gbọ́n wà ńbẹ̀. Wọ́n kàn rọra rú bẹ́ẹ̀ báyìí ni. Ẹ kú ti Nàìjà yìí o, ìyá àgbà gbogbo yín mo kí o. Ẹ̀yin tèmi báwo ni ńbẹ̀? Ẹ kú gbogbo ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Èmi náà ti gbàyàn síṣẹ́ láàárọ̀ yìí o. Mo ti gba NYSC síṣẹ́ o. Àgùnbánirọ̀. Ó bá mi pèrò sọ́kọ̀ báyìí. Àbí àṣà support ìlú wa. Àbá ní support ìlú wa ni. Kí ló wí àgùnbánirọ̀? Owó náà já sí. Ipe devolution of power ló lè ṣe. Kí ló dé tán gbé ẹ lọ sí Nasarawa tàbí kán gbé ẹ lọ sí Katsina? Ó lọ́bẹ̀. Kí ló dé? Wàá fi mọ àwọn èèyàn gidi nínú àwọn kí ló ń ṣẹlẹ̀ ọmọ ìyá. Ìwọ náà gbórí ẹ ó yẹrí. Ọmọ yẹrí ẹ òkú. Kí ló ń ṣẹlẹ̀? Really? Ó le jù. NYSC ní rárá ó ní ikú òtí kan báyìí o. Èmi rò pé wọ́n máa gbé ẹ lọ sí Bọ̀ọ̀nù ni. Gbogbo yà fẹ́ takú sí Èkó yìí ṣùgbọ́n Èkó yìí lè kánú yín sọ pé ó rùn. Wọ́n náà gbà pé ó rùn ṣá. Okay. All right. Pèrò sọ́kọ̀ máa gbó mi pé lọ́wọ́ ẹ ṣá o. Adẹ̀mọ́ máa fó lọ. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Òjò yìí ó heavy díẹ̀. Ó dàbẹ̀ ń pa àwọn èèyàn. Àwọn tèmi gan ò sí níbi ilé ni kí ló ń ṣẹlẹ̀? Mo máa gbé bàbá tó wà ńbẹ̀ yẹn sórí bàbá yẹn mo máa gbé wàá ṣílẹ̀kùn lẹ́bẹ̀ yẹn. Tàbí bá ti kọjá red light máa gbé bàbá yẹn ó gbà bàbá olúwo nìyẹn. Ṣé ọ̀gbẹ́ni tó sùn lẹ́yìn yẹn? Àwẹ̀ ló ń gbò yẹn díẹ̀. Òrí láwà ní orí ẹ̀ ni wàá ti mọ̀ pé àwọn àfáà Jésù nìyẹn. Bí àfáà Ọlọ́run dẹ̀ ní ká pé wọ́n bí ti àmàmàdù. Bẹ́ẹ̀ ni ẹ ti wà kándọ̀. Okay. Ó dáa ìyá mi tó jú ọ̀jù mo kí yín o mo gbé fún yín màmá àgbà. Ẹ̀yin là ń wojú ẹ̀ báyìí o kí náà sọ ń pàdé o. Ìyá kí náà sọ ń pàdé o. Ṣé wọ́n rojọ́ wa dáadáa lọ́hùn? Ó ga allegedly NYSC
mo gbọ́ pé Natasha pé bóyá ó ti withdraw evidence yẹ against Akpabio. Ẹ̀yin náà rí i pé drama níbẹ̀ yẹn cruise ní Naija. Ọlọ́run don't die in their war. I'm telling you, wọ́n mọ bọ́ yín ṣẹ́jú ara wọn. Èmi tẹ̀ rí pé àwọn kan tiẹ̀ kóra wọn jọ. Àná wọn fẹ́ yọ nípò, bá wa gbé kó, àti sáìnì, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa ṣe. Oh, really? So òjò yẹn káàkiri gbogbo àgbáńlá ayé ni dẹ́n. Ìyá wa tó wà ní Ìjẹ̀ṣà sọ pé òjò yẹn ń rọ̀ lọ́dọ̀ wọn náà. Ó ga o. Ó ga o. Ọlọ́run kú iṣẹ́. Climate change yẹn rí orí ẹ̀rẹ́. Nígbà tó jẹ́ pé kò sẹ́ni tó lo 1 million láyé rí. So àwọn ayé yẹn náà, ayé wà bó ṣe wà ní. Ṣẹ̀mọ́ tí mo máa ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí black náà ti rúlù ayé rí. Ṣẹ̀mọ́ àwọn European country yẹn black ti rúlù ibẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni mo like ẹ̀. Lóòótọ́ NYSC ni ó kàwé. Wọ́n ti rúlù ẹ̀. So wọ́n dẹ̀ ní human race ẹ̀dá tó kọ́kọ́ wà láyé yìí dúdú ni. So báwa dúdú ṣe wá dìdàkudà yìí ni kò wáyé mi. Democracy ò sí Nàìjíríà NYSC. Mo like gbogbo ọ̀rọ̀ tó ń sọ láàárọ̀ yìí. Ó já ju kí ló read náà. Ó já o ọmọ ìyá. Màá dín 1 naira lórí owó ẹ̀. Màá yọ 1 naira kó o dàbẹ̀ pé mo fẹ́ like ẹ̀ báyìí. Màá máa gbé ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Everyday ló máa ń wá sí kóòdù ni. Really? Ibẹ̀ yẹn ló dẹ̀ máa ń dúró sí. Ṣé o ṣú ọ̀ṣà? Ó máa ń dúró síbẹ̀ lójoojúmọ́ NYSC. Ó kì í wọṣọ. Alábàjọ tó bá ti rí NYSC bẹ́ẹ̀ yẹn mo máa ń rí pé àwọn tó ń sìn lù nìyẹn máa ń gbé wọn lára àwọn àbáṣẹ́dọ̀ tá a ní nìyẹn. Gbà ọmọ ìyá mi gbà. Òṣè. Àwọn tó máa ń sìn lù wa nìyẹn. Ṣé jàre? Aṣọ yíyẹ ò ní ya. Ṣé o máa ń mú ògógóró díẹ̀díẹ̀? O kì í mu, má bàa mú o. O ti níyàwó. O ti níyàwó. Tí n bá fẹ́ ìyàwó fún ẹ ńkọ́? Àwọn kan wò mí sí tán lè fẹ́ ẹ. Ṣé kí n ṣó ojú ẹ? Ìmọ̀ ti ṣó ẹ. O ti wẹ̀ láàárọ̀ yóò kè. Má wọ̀. Ìyá rẹ̀ wọ́n aṣọ ayé níta. Mo like ẹ gan, má wọ̀. Màá wá ìyàwó fún ẹ. Má fẹ́ àwọn ọmọ wèrè tó ń gbọ́ mú síta lórí social media yẹn. NYSC ó já tán. Ó já tán. Kí ló ń ṣẹlẹ̀? Ìwọ náà máa ń wò wọ́n TikTok àbí? Àti bó? Facebook. Wọ́n ti dìdàkudà. Káì. Ọlọ́run o. Wow. Àbí ṣé ohun kan tó ń sọ báyìí ni pé òun ló fà á táwọn ọmọkùnrin wọn fẹ́ fẹ́yàwó mọ́. Kò sọmọ níbi níran mọ́. Màmá gbé ẹ. Mo tún yọ 1 naira kúrò lówó ọkọ ẹ. Káì. Ṣé kìí ṣe pé òun fi sí mi lórí báyìí torí ẹ̀yin ọmọ wọn tẹ̀sẹ̀ kàwé gbígbóná tán yìí. Àpò fẹ́ mọ lórí mi láàárọ̀ yìí. Mo lè dá 1 naira yẹn padà sápò mi o. Màá fún ẹ ní 2 naira, don't worry. Mo yọ 2 naira kúrò lówó ẹ. Ó ṣe kí mo sọ di 5 naira. Ó good gan. So ó wá ń wo àwọn ọmọ oníbi níran. Kí ló lè sọ fún mi nípa bá a ṣe ń fẹ́yàwó ńgbà yẹn àti torí social media nípa alárinà? Àmọ́ bóyá wọ́n kú apá ńlé ẹ̀, bóyá bóyá àwọn bàbá ẹ̀ ya wèrè, bóyá wọ́n ya wèrè ran ẹ̀ rí, bóyá wọ́n ní depression ran ẹ̀, bóyá ìyàwó kì í gbé lọ́dọ̀ bàbá wọn or many things like that, bóyá wọ́n ti jalè ríran wọn àbí nǹkan kan. Àti eléyìí tó jẹ́ pé lórí social media pancake ni a kàn kún ní yẹn sójú báyìí, ojú nìkan ló máa ń rí. Bó tiẹ̀ ti yarọ ń sàlẹ̀ ò ní gẹ̀ẹ́tẹ̀ ó gbà. Ó ní kí ni mo mí ìbàyẹ̀ kó yarọ ń sàlẹ̀. Ó dẹ̀ ló já tán. Ọmọ kọ́mọ̀ tó bá yarọ nísàlẹ̀ ó ti yẹ. Ó ń sọ yìí. Tó bá wá yarọ nínú ọkàn ńkọ́ gbàgbé yẹn ó ti jà ọmọ kékeré ni ẹ. Tó bá yarọ tọkàn ẹ bá yarọ ńkọ́ tó jẹ́ pé kò ń ṣe ẹni tó ní good manner, that is mean it yarọ lọ́kàn. Yarọ sàlẹ̀ ìyẹn ọ̀tọ̀ ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ń gbogbo ẹ̀. Tó bá yarọ nínú ọkàn tó jẹ́ pé ọkàn ẹ̀ owó ṣáà ni. So àwọn alárinà látijọ́ àwọn ló máa ń ṣe yẹn. Àwọn ló máa ń jẹ́ kí èèyàn mọ nǹkan tí yẹn jẹ́ sí. Kò yẹ ó já. So
eléyìí tó fẹ́ ṣe máa jẹ́ alárinà ẹ má wọlé ẹnìkan pè mí jẹ lánàá torí mo sọ̀rọ̀ kan lánàá pé tọmọ ẹ bá ń wọ ìyàwó tó lè wá ń lo òyìnbó má jẹ́ kọ́mọ ẹ sọnù tó bá ń wọkọ má sọnù sílùú òyìnbó fi voice note ránṣẹ́ sí nọ́mbà tèmi mo serious mo sọ pé bàbá rò pé bóyá ìyẹn mo ṣe ń bẹ̀ so àmọ́ wá bá a ṣe fẹ́ ṣe we try our best láti jẹ́ kí bẹ́ẹ̀ ni ó ṣe nọ́mbà yẹn tó ní mo wá yìí máa fi síbẹ̀ àgùnbánirọ̀ ògbóṣà studio náà line yẹn ẹ kàn fi voice note ránṣẹ́ síbẹ̀ wáyé fi voice note ránṣẹ́ síbẹ̀ àgbà database yẹ àkọ́kọ́ ọ̀nà mẹ́ta ni àbí mẹ́rin kí n sọ pé mẹ́rin number 1 ṣé o like ẹ nìyẹn máa gbọ́ àgùnbánirọ̀ máa gbọ́ nǹkan ẹ̀kọ́ nìyẹn o ṣé o tó ṣe rí look ẹ̀ torí ẹlòmíì ẹni tó ní hips òun ló ń wá ẹlòmíì ò wo beauty bàbí ń ṣe wù ẹlòmíì ò wo beauty kan kí n tó kàn pẹ̀lú beauty ẹlòmíì beauty ló máa ń kọ́kọ́ attract ẹ̀ tó bá wo beauty that's not enough ṣe ní chemistry ṣé ìwà làwa Yorùbá ń wò báwo ni wà ẹ ṣe rí and all that wàá wò yẹn bá ti wò yẹn then láti tó máa wò ní wípé home ilé tó ti wá báwo ni yẹn ń ṣe ń bẹ̀ then the last but not the least medical yẹn sìn àwọn medical so àwa bá break it down wẹ́lẹ́ pẹ̀lú beauty yẹn nǹkan tá à ń pè beauty gangan it should be from the heart it shouldn't be from the look you know what tó bá sọ pé n tó ga ló ń wá at the end of the day tó bá máa fi ń dàgbà tẹ́tí ń dúró papọ̀ ó máa padà ká ṣé o láìkẹ́ ń tó ká lọ́jọ́ alẹ́ because o gbọ́dọ̀ wo lára beauty ni àwọn characters nǹkan bẹ́ẹ̀ ṣé ẹni tó fẹ́ràn owó ni ṣé ẹni tó fẹ́ràn kí ọkùnrin kó grow ni àbí kóbìnrin grow obìnrin mi báyìí tó bá fẹ́ ọkọ ẹ̀ ló fẹ́ kó dìde láyé a máa pamọ́lẹ̀ ó lóun fẹ́ kó lówó there's a lot of things like that in characters so àwọn nǹkan tó pọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ̀kọ́ tó pọ̀ ló wà nù ẹ̀ get me so then you break it to the scientific side of marriage or relationship. There's a lot to learn about that, and when you want to go into the medical line of it, kini genotype kini blood group kini blah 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 jẹ́ o ti ṣẹ́yún rí ẹlòmíì bẹ́ẹ̀ kò nílé ọmọ ó kàn lójú tó fún ẹ̀yìn. I'm telling you the bitter truth. Àwọn èèyàn kì í àwọn èèyàn ńlá ti bá. I don't want to subscribe to nonsense. So, NYC, it's my software. Now, concerning ìlú bàbá ẹ, ìlú ìyá ẹ tó ń sìn ní Nàìjíríà, ẹ̀yin NYC ẹ lọ kóra yín jọ, NYC ẹ kó ara yín jọ, ẹ bá àwọn ìjọba yín, àwọn ọkùnrin, àwọn senator yín, àwọn kìnìkẹ́, kàn ṣe disgrace wà lágbàáyé. Mo wà l'Amẹ́ríkà ní last month. Nonsense òun ni àwọn ìjọba yín tó ń paint èèyàn black. Mo gbé passport green ní mo fẹ́ lọ sílùú kan wọ́n disgrace mi ni. Ẹ ní democracy in Nigeria ẹ má tara yín jẹ ẹ ti shoot democracy ẹ ti pa pẹ̀lú ìwà rádaràdà tẹ́ kù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ má dákẹ́ ìlú yẹn ò ní lọ kò níbi kan fún lọ. Then the solution of that country is devolution of power. Wọlé Ṣóyínká sọ náà ẹni mo parọ́ NYC lẹ́nu ẹ mo gba gbogbo 5 naira mi padà tó bá jẹ́ òótọ́ ńkọ́ tó bá jẹ́ òótọ́ ni Wọlé Ṣóyínká sọ ńkọ́ máa fi ilé owó ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Let's go. This situation is actually a few days old, and I was watching what action will be taken by the House of Assembly, by Senate, and even by the affected politicians in the
in River State whom I expect to be in the court by now, because above the above the president himself, there's the law. And I expect those who are affected to take the primary step. Let me confess that I was surprised at the ease with which this emergency law, that step, was applauded and passed. And then the critical question, even within the powers of a president on a democratic dispensation, there are areas of discretion. And you're quite right to point out this wholesale suspension of everything to government. I think that's an over excessive response within the rights and the powers. We're assuming now, let's say that the president is constitutionally right, but within his powers, there are also areas of discretion. And I think that the wholesale scuttling of the democratic existence in the rivers was excessive. I think it could have been managed much better, much more economically. I think the president did not sort of curb the extent. He didn't economize on his presidential emergency powers. On that issue, I agree with you absolutely. There's an issue of the Constitution. Is the president's action constitutional? And I hope the affected politicians, governor and representatives, that they test this all the way up so that we get a clearer picture once and for all. Instead of running around in circles from regime to regime, it should be possible by now for one to be able to say confidently that this action is illegal, is unconstitutional, or otherwise. So for now, we can only leave it to the constitutional lawyers to guide us. Now, the next question is it politically wise? In my view, this takes us on a slippery slope. It's not what I would have liked to see happen right now with all our struggle to attain a federal structure. The spirit of it, in my view, is contrary to the spirit of federalism. Now, it's very carefully and deliberately, because this does not vitiate maybe the rightness of the action. It does not establish the wrongness. But with my commitment to a genuine federal structure, when an event like this happens, I say we're back on the slippery slope. And I hope that it is tested all the way, because as I've said, we've been through this before under different regimes. It's either we have a decentralized federalist structure, or we have a quasi-dictatorial, whimsical kind of government. That is where I'm going to. You heard that? Do you want to tell me that all of these guys that is a politician in Nigeria, they're wise than this old man? He's been there. They fought for this democracy. And Tinubu himself, along the line, fought with this democracy. A lot of people like that fought for this democracy. Now, they shut democracy in Nigeria. So we need to devote the power to have true federalism. Go to parliamentary or regional. At a regional, you walk carrying by Ogunbaniro. They can go paring country by so. It's either we have a decentralized federalist structure, or we have a quasi-dictatorial, whimsical kind of government which just panders to the political leaning of whoever happens to be in charge at the moment. So that's my take on it. Obviously, I'm going to go deeper and find out just what on earth has been going on in the real estate that led to this, what I consider an unfortunate step in our federalist journey. So, this situation is actually a few days old.
10 naira kún owó ẹ̀ tí wí torí ṣé ti Natasha tí mo sọ lẹ́ẹ̀kan àwọn ìlú wọ̀nyẹn ìlú yẹn ò gbádùn don't die in their war àwọn kakúra wájú obìnrin torí pé òun náà fẹ́ dépò ọba fún nílùú yẹn tó bá fún ẹnìkan $500 bá ọmọ máa ṣe bí wèrè ni ó lè máa àti ó lè máa purọ́ ó lè máa sọ pé òun ló ń pa Jésù I'm telling you $500 á lóun ló ń pa Jésù òun wà ń bẹ̀ ọkàn mọ́gi báyìí òun dẹ̀ gbé orí ẹ̀ gbọ́wọ́ lára wọn lélẹ̀ àwọn ẹranko. Evidence in her because of her gross misconduct in the Senate that led us to a 6-month suspension where Kogi Central will not be represented at the National Assembly, the Senate arm. So we have come to recall her back so that we can have a representative in the Senate, because as a people, we cannot afford not to have a representative in the Senate arm for another 1 year. So we are here to tell INEC to please follow the constitutional process for our recall so that our recall process can begin. That's why we're here. Okay. So have you submitted or? We submitted our petition. It's been received. All other documents have been received. This is the acknowledgement copy of the petition. Is it the entire constituency or just a group of people? Under which platform are you representing? Okay, it is a concerned Kogi youth and women. Okay. Yes. And who is bankrolling this? Talking about bankroll is a personal business. It's a personal thing. We are members of our constituents, and we are saying we don't want her anymore because you cannot afford not to have a representative. So nobody is bankrolling. Well, we are the one that voted her, and we are saying we don't want her anymore. So we're not. Nobody is bankrolling. Nobody is having any personal issue with her. It is just what it is. The game is the game. Okay. When you say you come, this woman should be ashamed of herself. But where is shame in Nigeria? When they enter into politics, nobody's bankrolling. In Western local Nigeria, so don't die in their war. So please be careful. These people, they are just cruising in Nigeria. Ẹ̀yin tèmi báwo ni o ṣe wà lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà ṣé òun wọkọ̀ àbọ̀ òun wáyà fi voice note ránṣẹ́ àgbàdì tèzẹ́ onílèmí o àkọ́kọ́ pray now I pray then ọmọ ẹ̀ ń wọkọ̀ ọmọ ẹ̀ ń wáyà jẹ́ kémi mọ̀ peace mo ń lọ lónìí ọmọ òdúdú ọmọ aṣọ dídẹ̀rọ̀ má padà wá o àwa bá yín sọ tọrọ bá fẹ́ kó gbọ́ ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo tí mo rí fún Yorùbá láti ní freedom báyìí ni wípé ìgbà ẹ̀kẹ́ ló ń fọwọ́ ti lé o ẹ bá ṣe báyìí ẹ wá lọ bá ẹni tó ní gbogbo agbára Nàìjíríà ọmọ yín sì ní báyìí gbogbo àǹfààní lẹ́ni lọ́wọ́lọ́wọ́ tó bá ti kó ń bẹ̀ ìyà jẹ Yorùbá ni kó devolve power bẹ́ẹ̀ ni téèyàn bá fẹ́ gba nǹkan mẹ́wàá tán bá fún ẹ ní 5 bẹ̀ gbà á má kọ́ lẹ̀ àpọ̀sàpò léegun kọ́wọ́ gbogbo nǹkan tẹ́ lè fi ṣagbára economy power kẹ́ kọ́kọ́ gbà náà bẹ́ẹ̀ ni àwọn gómìnà Yorùbá gan-an they are powerless lọ́wọ́ Fúlàní bí ṣe ń bá yín sọ̀rọ̀ tó ń gbà tó dẹ̀ jẹ́ ilẹ̀ ni tó wà lókè why can't you just go round jòkó kẹ mọ́ máa bára yín jà lórí Zoom ẹ ti tún fọ̀rọ̀ bàbá kan bàbá ìmáàmù ẹ tún fi sẹ́nu kò jọ mí lójú fún yín torí àti bú wa bàbá kan wà ń gbà yẹn bàbá Adéníran ń gbà yẹn wọ́n rí lọ́dọ̀ Tinubu iṣẹ́ kan ló ṣe dọ́dọ̀ Tinubu ẹ̀yin ẹ̀ lè fẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣoṣù ọwọ́ kẹ́ ẹ jà fitafita kẹ́ ẹ lè bọ́mọ yín tó wà nípò sọ̀rọ̀ tó sọ pé subsidy is gone tax reform is gone. Mo suspend the governor, mo suspend the state of assembly tí ó dẹ̀ sí nǹkan tẹ́ nìkan lè ṣe ẹ̀yin ẹ̀ lè wá ọni tó lágbára yẹn ẹ̀ ń bàjá ẹni tó bá ti lọ sí tírú èmi bá lọ sọ́dọ̀ Tinubu báyìí ẹ̀ máa sọ̀sọ̀kúsọ ṣé bí èèyàn ṣe ń gbà ló nìyẹn orí Zoom tẹ́ jòkó lé yẹn orí social media wà tẹ́ ti ń búra yín yẹn ojú yín máa bó nígbà tí Tinubu bá kó mi kórajọba ìwọ náà máa dáwó afẹ́ lọ ṣe kiri kan o afẹ́ lọ pa fún ìrọ̀lẹ́ ń pa
ẹ pa Fúlàní kankan ó dàbọ̀.